Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti sọ wípé iṣẹ́ lòun wá ṣe o gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè yìí kìí ṣeré, àti wípé a kìí kí ṣẹbọ odò mọ́ ká tún máa pariwo òtútù. Ààrẹ Bọ́lá Tinubu tó sọ̀rọ̀ náà níbi ìpàdé kan èyí tó ṣe ní òpin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí pẹ̀lú àwọn tí wọ́n ti fìgbà kan jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ti àwọn igbákejì wọn. Níbẹ̀ ni ààrẹ Tinubu ti tẹnu bọ̀rọ̀ wípé òun nílò ìfọwọ́sowọ́pọ̀ wọn tó ń ti àtìlẹ́yìn wọn ò láti lè ṣe àṣeyọrí, kóun ṣe nǹkan tó dáa fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n lè máa rí ọ̀rọ̀ rere sọ lẹ́yìn tóun bá kúrò gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé òun lòun béèrè fún ìrànlọ́wọ́ àti ìbò látọwọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sì dìbò fún òun láti gbé òun wọlé gẹ́gẹ́ bí ààrẹ. Ó wá ní ó yẹ kóun dá dídùn àti